Là, il y a un bâton qui est bien avant.
Ti wa ni ati da yen. Ẹ ṣe ko mo yin si se wa n so pe lati gba ni. Ṣe ba mo wa wo Fatima ni wo pe a. Ṣe ba wa wo Fatima ni pe a.
Comment le sait pas maillot? Qui n'y ouille, je vais faire le jour. Ìgbà fún wa lẹ́yìn ó fi ní àṣẹ. Ìmọ̀mù àṣà lè fi jẹ́ àkọ́kọ́. Ìmọ̀mù ní Madina tó kàwọ́lá. Wọ́n lẹ́ni tí mẹ́mẹ́ ní àbúrò ìmọ̀mù àṣà ni. Sìstẹ̀mátíkù lè ṣe bá ti wí ní. Inú yẹ fún pàtí wọn, fún sáàdì ìmọ̀mù fún wọn. Fún pàtí mọ̀ làwọn ni kọ́ máa jẹ́ lọ. Ìdí máa ti ṣe. Ìdí máa ni. Ọmọ tẹ̀mí tọ́jọ́ sí pé mi náà ni mo bí tọ́jọ́ jẹ́ mi.
Wa ma kiwa da pamọ ja da wo idima. Ori aye oni ko fe si di mama. Aye oni ko fe si khidi mama. Owo. Owo. Owo ina ni. Gati baje de. Ah. Gati baje. Ayan wa owo. Bo ni wa bayi. Wo kan wo ni ga. Ah nu kun la ku gbọn ta ba biri. Ẹ ṣàdúrà fún wa. Gbogbo ń tẹ́yìn ò bí tẹ̀ lónìí, àwọ̀ wa. Wọ́n wa kan. Olùwàkọ́jà kun kọ́jà ọjà rẹ̀. Ọba mú wa lálùbáríkà. Ọlọ́run bó kálukú lálùbáríkà. Ọlọ́run jẹ́ jù wá lọ. Oríire wa àwọn àgbàlagbà ni. Ọlọ́run ti wo yójú àwọn àgbàlagbà lọ. Ọlọ́run ti gbogbo wọ́n tún yín lọ. Ọlọ́run jẹ́ tún yín lọ. Àti mọ̀ àtàzìkí àti gbogbo ẹ̀. Ọlọ́run jẹ́ àbí tún yín lọ. Àmọ́ kámọ́sàláì mọ̀ọ́rẹ́ kámọ́sọ̀pá àgbà fún mọ́. Olóhùn ló lè má jẹ́ kó rè yọ kalẹ̀. Ọlọ́mọ ìrẹ́ wa. Òun ni tí a bá ti fẹ́ tọ́lẹ́tọ́ rẹ̀ tó bàjẹ́ nu ọlọ́mọ ṣe bẹ́ẹ̀ fẹ́.